ọba Adékúnlé Adéògún náà ni mo ń kó bẹ̀rẹ̀ fún. ẹ̀bù ìlú Ìbà náà ni mo ké sí o. mo pẹ́ mi súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. àrọ́bà fíṣọ́ lọ bá ń pa. ẹ̀bù ìlú Ìbà dákun má pa mí, ṣe ni ọgbà mi là ó. bá a ṣe ń fi ọwọ́ wúlẹ̀ tó láti jẹ́ kí ìlú Ìbà jẹ́ ìlú tí a fi ń yangàn náà la ṣe ń sáré pé ọjọ́ ọ̀la sẹ̀ gbogbo nǹkan tó dára ló máa wọ̀lú Ìbà. eré yẹn ni bàbá yẹn ń sá o. mi ò rórí adé fi omi. mo kí bá kábíyèsí ọba wa Ẹ̀bùrú Adékúnlé Adéògún, mo wá fi kábíyèsí mo fi kí gbogbo ládéládé tí ń bẹ́ẹ̀ níbí, mo kí àwọn ọrùn èjìgbà lẹ́kẹ̀. ẹ̀sìn táwọn bàbá wa ń ṣe ó yàtọ̀ sí ẹ̀sìn tí à ń ṣe ẹ̀yin náà ṣe mọ̀ àwọn bàbá wa kò tẹ̀ sí pé ọ̀pọ̀ gbogbo wọn kò sí iléèwé ṣe bẹ́ẹ̀ ni wọ́n lé yìí ṣe bẹ́ẹ̀ tó tá a bá sọ pé wọ́n ṣe ń ṣe tipẹ́tipẹ́ àfẹ́kó yípadà rárá. nǹkan tí àwa náà ń ṣe lénìí náà ni ó di àṣà yẹn lọ́gọ́rùn-ún pẹ̀lú ọdún tí tímọ́tímọ́ Aláàfin tìlú Ọ̀yọ́ náà ni mo ń ké sí. mo pẹ́ mi forí balẹ̀ forí adé o. òǹlẹ̀ burú tìlú Ìbà. ní orúkọ kábíyèsí ọba Adékúnlé Oyèyẹmí tẹ́wọ́gbadé kìíní tìlú ọba ilé, ní mò ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ dúpẹ́ lọ́wọ́ ọba pòfẹ́sọ̀ Adékúnlé. ìdọ̀lá ni wọ́n máa ń kí ìran bàbá rẹ̀, ọmọ ọ̀la ni ọ̀ká, ọmọ ṣẹ̀gbọ́n ọ̀ra, ọmọ